agents and other security personnel ahead of the 2023 general election. According to Professor Yakubu, the figure was 20 million higher than the combined voter population of the 14 other West African countries in the sub-region. According to Professor Yakubu, the figure was 20 million higher than the combined population of 14 other countries. Our agency also indicated that the election preparation, deployment, and implementation constituted the most extensive mobilization that could happen in the country. He said it involved the recruitment and training of staff and managing the logistics for their deployment to 176,846 police units spread across 8,809 electoral wards, 774 local government areas, and 37 states of the Federation and the Federal Capital Territory. Nigerians have been admonished to brace up for these negative consequences arising from the climate change being experienced not only in the country but all over the world. Experts who spoke in separate interviews with OSBC News on the development outlined the safety precautions that need to be taken to mitigate the effect of climate change. Ayobami Akomolafe now reports. And it is evident that Nigeria has been witnessing its effects, judging by the increase in temperature, rainfall, and flooding as recorded in some parts of the country. As the climate continues to change, forecasters have revealed expected developments as regards the weather, including a long season of cold, which have caused experts to advise Nigerians to take precautions and put in place preventive measures. Speaking with OSBC, a health officer, Mrs. Adegeyi Oluyombo, of Osun State Primary Health Care Board, advised citizens of the state to keep themselves warm at all times, as the cold weather condition might not stop soon. She revealed that the chest cold conditions get rampant in periods like this, and advised that citizens, most especially children and the aged, to eat warm food and drink warm water this time around. This cold weather is keep themselves warm. Wearing of cardigan during this cold weather, then drinking of warm water. There's closing of air, windows and doors. Every time now. These environmental predictions are not limited to humans alone, as farm produce could be affected as well. An agriculturist, Dr. David Ogunshade, in an interview with OSBC, explained that farmers are major victims of climate change, as he makes reference to 2021 weather conditions which affected farming and caused a low turnout in farm produce. He expressed his displeasure at the lack of adequate equipment farmers are facing to avert such situations. We are having problem with the tree crops. The tree crops are not doing very well this year because of last year there was no Ramadan. Ramadan is very, very important for tree crops. Cola, mangoes, and even cocoa. So this year we are going to have very little production of it. So those are the aspects of this. He, however, called on the government to empower and equip farmers adequately and put in place proper preventive measures by encouraging irrigation farming system in the southwest. Preparing, we appeal to the government to provide irrigation for especially the southern part of the country, because in the north we have. The experts also spoke on the need for individuals to do away with harmful environmental practices, such as indiscriminate dumping of refuse in drainages and waterways, bush burning, deforestation, among others. Ayobami Akomolafe reporting for OSBC. Governor Adeboyega Oyetola has mourned the former Inspector General of Police, Tafa Balogun, who died recently at the age of 75. Osun State Governor, in a condolence message to the Orogun of Ilaoba Waboyedotun, former Osun State Governor Chief Adebisi Akande, the immediate family and friends of Mr. Balogun, the Nigerian Police Force, and the people of Ilaoba, where the late IGP hailed from. In a statement by Chief Press Secretary Ismail Omipino, the governor noted the contributions of late retired police officer, saying his input contributed in no small measure to the nation's security during his years of service in the force, including when he served as the IGP between 2002 and 2005.
The governor also described Balogun as a true patriot and respected community leader who made notable contributions to the development of his community and humanity. According to the family, the former IGP will be buried tomorrow. Meanwhile, the Nigerian Security and Civil Defense Corps has given the family of its officer, Inspector Ilyasu Abraham, killed in the recent Kuje Media Custodial Center attack by Islamic State of West Africa terrorists, the sum of 2.8 million naira as an intervention to support the family after losing his breadwinner, presenting a check of 2.5 million and a cash of 300,000 naira to the wife of the deceased, Mrs. Elizabeth Abraham, and her daughter in Abuja. Commandant General of the Corps, Dr. Ahmed Audi, said the agency is fully committed to the welfare and well-being of its officers, and the heroic passing of Abraham will not be taken for granted, noting that the circumstances of his passing on while in active service to the country. In a statement signed by the Public Relations Officer of the Corps, Olushola Odumusu, Audi explained that the money given to the family was in fulfillment of his promise to ensure that necessary compensation is given to family in due time and as an intervention from government and call to assist the deceased family in ameliorating some burial expenses. While consoling the family, the CG assured the daughter of late Inspector Ilyasu of employment into the Corps as soon as federal government gives approval for recruitment into the agency. Now to sport. It was a great day for Team Nigeria as the country's national anthem was sung twice at the ongoing Commonwealth Games in Birmingham, following medal-winning performances from Goodness Nwachukwu and Alice Oluwafemi Ayo. The duo set new world records in both women's discus throw and women's para-powerlifting heavyweight events. Nwachukwu threw 3.84 meters to break her own record, which she achieved on March 20 in South Africa, when she threw 3.35 meters, while Oluwafemi Ayo recorded a total point of 123.4 kg in her event. Also in the women's para-powerlifting heavyweight event, Bose Omolayo came second to win Nigeria's second silver of the games after ending 6 of the games without a medal. Veteran para-powerlifter Nnamdi Innocent returned Nigeria's team to the podium after winning a bronze medal in the men's lightweight contest. Now to foreign stories. 4 U.S. police officers have been arrested and charged over fatal shooting of Breonna Taylor. Ms. Taylor was killed in her home in Louisville, Kentucky on 13th of March by plainclothes police officers who were executing a no-knock search warrant. The hospital worker, age 26, was shot as officers stormed the apartment just after midnight while she was with her boyfriend, Kenneth Walker. Her death sparked racial injustice protests around the country. Reports say the federal investigations declared that 3 of the 4 officers conspired to falsify the arrest warrant that led to Ms. Taylor's death. It added that only 1 officer involved in the bid, former Louisville Detective Brett Atkinson, had been previously charged over the case. That ends the midday news on OSBC TV. Please join us at 3 for the state news. Good afternoon. Ẹ̀kásán ìròyìn ọjọ́kùnrí. Ìjọba àpapọ̀ àtòjúpò ìtàkùn ayélujára Google ti ń ṣiṣẹ́ láti máa tọpinpin àwọn tó ń ṣe ojúpò ìtàkùn ayélujára YouTube lò lọ́nà àti fòpin sí ọ̀rọ̀ àlùfàǹsá táwọn èèyàn máa ń sọ lórí ìtàkùn yìí. Mínísítà fẹ́tọ̀ ìròyìn àti àṣà Alhaji Lai Muhammed ló sọ̀rọ̀ yìí lásìkò táwọn ikọ̀ láti iléeṣẹ́ ìtàkùn ayélujára Google ṣàbẹ̀wò sí lólùlù ilẹ̀ yìí Àbújá. Ó fìdùnnú rẹ̀ hàn pé èròǹgbà kan náà ní ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ náà ní nípa àmúlò ìtàkùn ayélujára yìí.
mínísítà náà ṣàlàyé pé ìjọba nílò láti wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn onísùnmọ̀mí àtàwọn ikọ̀ tó ń lo ìtàkùn YouTube láti máa fi àwòrán tàbí àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tí kò sì yẹ kí wọ́n fààyè gbà wọ́n láti máa lo ìtàkùn náà. Alhaji Mohammed sọ pé ìtàkùn Google jẹ́ èyí tí àwọn ikọ̀ IPOB ń lò tó sọ̀rọ̀ àwọn aláṣẹ àtàwọn alámòjútó iléeṣẹ́ ìpè kí wọ́n má ṣe fààyè gbà wọ́n mọ́ fún bí wọ́n ṣe ń dá wàhálà sílẹ̀. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ló ní àkọsílẹ̀ èèyàn tó pọ̀ jùlọ tí wọ́n ń lo ìtàkùn YouTube, Google, Facebook, TikTok, Twitter àti WhatsApp láti máa fi ṣiṣẹ́ wọn àtọ̀rọ̀ òṣèlú. Nínú ọ̀rọ̀ rẹ̀, adarí ojúpọ̀ ìtàkùn ayélujára Google ní Áfíríkà, ọ̀gbẹ́ni Charles Murray, sọ pé àwọn ti ṣàgbékalẹ̀ ìlànà ohun ọ̀tun míì tí yóò máa pinwọ́ àwọn tó ń ṣe ojúpọ̀ ìtàkùn yìí lò. Lọ́nà àti dájú pé oúnjẹ sun orílẹ̀-èdè Nàìjíríà bọ̀, ìjọba àpapọ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tó ń rí sí ọ̀rọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbékalẹ̀ ibùdó tí wọ́n yóò ti máa ṣe àwọn irinṣẹ́ ìgbàlódé fún iṣẹ́ àgbẹ̀ ní Láfíà àti Ṣolúìlú ìpínlẹ̀ Nasarawa. Lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò kan tí wọ́n gbé kalẹ̀ láti sọ lẹ́kùnrẹ́rẹ́ iṣẹ́ tí ibùdó náà yóò ṣe, igbákejì adarí iléeṣẹ́ Nasani, ọ̀gbẹ́ni Mohammed Haruna, sọ pé ibùdó tó wà ní Nasarawa náà wà lára àjọ tí ààrẹ Buhari pàṣẹ fún pé kí wọ́n wá bí ìpèsè oúnjẹ nípasẹ̀ ètò ọ̀gbìn yóò ṣe dúró re ní ìlànà ìmọ̀ ẹ̀rọ. Ó ní àjọ Nasani ti ṣàṣeyọrí nídìí ìdàgbàsókè ìpèsè àwọn ohun èlò àtàwọn èrò tó ń palẹ̀ oko mọ́, èyí tó ń gbin nǹkan oko àti èyí tó ń kórè, tó fi mọ́ èyí tí yóò máa dáàbò bò láti dájú pé àwọn èrè oko ò bàjẹ́. Ó tún sọ pé iléeṣẹ́ náà yóò tún ṣàmúlò àwọn pàǹtí èrè oko pẹ̀lú àwọn nǹkan míì láti ṣe àmúlò wọn fún ohun àmúṣagbára àti àwọn èròjà tó tún lè ṣe orílẹ̀-èdè yìí láǹfààní. Àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè ti kéde pé mílíọ̀nù lọ́nà 150 àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni yóò láǹfààní láti kópa nínú ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, tí wọn yóò sì láǹfààní láti dìbò. Alága àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, sọ èyí di mímọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ kan tó wáyé l'Àbújá, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì dìjọ gbé kalẹ̀ ṣáájú ìdìbò tí yóò wáyé lọ́dún 2023. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Yakubu ṣe wí, àpapọ̀ àwọn olùdìbò ọ̀hún ló gbẹnu sókè sí pẹ̀lú mílíọ̀nù lọ́nà 20, téyìí sì tayọ àpapọ̀ àwọn olùdìbò tí wọ́n wà láwọn orílẹ̀-èdè bíi 14 tí wọ́n jẹ́ orílẹ̀-èdè apá ìwọ̀-oòrùn ilẹ̀ Áfíríkà. Àjọ náà lóhùn ti ń gbáradì láti fi àwọn ohun èlò ìdìbò ṣọwọ́ sáwọn ibùdó ìdìbò tó wà yíká orílẹ̀-èdè yìí. Bákan náà ló fi kún pé àjọ elétò ìdìbò ti ṣe àwọn òṣìṣẹ́ rẹ̀ jiná láti fi wọ́n ṣọwọ́ sáwọn yúnítì ìdìbò tó wà ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan ní gbogbo ìjọba ìbílẹ̀ tó wà yíká ìpínlẹ̀ lórílẹ̀-èdè yìí tó ìmọ̀ olú ìlú ilẹ̀ yìí Àbújá. Àwọn lámì ètò àwùjọ tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ ọ̀rọ̀ àyípadà ojú ọjọ́ ti gba àwọn èèyàn ní ìmọ̀ràn pé kí wọ́n ó jáwé sóbì lórí àmójútó àyíká nítorí ewu tó lè wà nídìí àyípadà tó dé bá ojú ọjọ́ láwọn orílẹ̀-èdè lágbàáyé. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn èèyàn yìí pẹ̀lú kọrin iléeṣẹ́ yìí ni wọ́n gbámọ̀ràn kalẹ̀ lórí ọ̀nà àti dìbùnà ewu tó lè wà lórí àyípadà tó dé bá ojú ọjọ́. Àjọbámi akọmọláfẹ́lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àtúpalẹ̀ ìròyìn rèé láti ẹnu Kajat Brookman. Kò sí àní-àní pé káàkiri àgbáyé ni àyípadà ti ń dé bá ojú ọjọ́, torílẹ̀-èdè yìí náà sì ti ń rí ipa rẹ̀ pẹ̀lú bí òtútù ṣe ti ń mú, bójò ṣe ń rọ̀ àti bí ẹ̀kún omi ṣe ti ń wáyé láwọn apá ibì kan lórílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí àyípadà ṣe ń tẹ̀síwájú láti máa dé bá ojú ọjọ́, àwọn tó ń sọ bójú ọjọ́ ṣe rí ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe kí àkókò òtútù tọdún yìí ó pọ̀ díẹ̀. Èyí tó mú káwọn onímọ̀ máa kìlọ̀ fáwọn èèyàn orílẹ̀-èdè yìí pé kí wọ́n máa ṣe gbogbo ohun tó tọ́ láti fi dènà òtútù. Nígbà tó ń bóníròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀, onímọ̀ nípa ètò ìlera nílé ìwòsàn alábọ́dé nípínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Adégẹyè Olúyọ̀ǹbọ̀, rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa ṣe gbogbo nǹkan tí yóò máa mára wọn lọ́wọ́rọ́ lóòrèkóòrè, nítorí pé kò sí àkọsílẹ̀ pé ìgbà báyìí ni àkókò òtútù yóò kásẹ̀ ńlẹ̀, pẹ̀lú àlàyé pé òtútù àyà máa ń wọ́pọ̀ lásìkò yìí. Arábìnrin Adégẹyè wá gba àwọn èèyàn nímọ̀ràn, pàápàá jùlọ àwọn ọmọdé àtàgbàlagbà nímọ̀ràn láti máa wọ aṣọ tí yóò gba òtútù pẹ̀lú oúnjẹ àtomi tó lọ́wọ́rọ́ lóòrèkóòrè. Àwọn ọmọdé wọ́n ní láti máa wọ cardigan fún
tó bá kọ́kọ́ wọ aṣọ kan tẹ́lẹ̀ wọ́n á wọ cardigan fún wọn, wọ́n á dé fìlà fún wọn, socks. So bí àwọn àgbàlagbà tó bí àsìkò òtútù yìí, àwọn àgbàlagbà àsìkò yìí làwọn àgbàlagbà máa ń lọ jù tí ò bá sì tọ́jú fún ẹ tí ò bá sì tọ́jú fún tẹ́lẹ̀ táìmù yìí lọ́pọ̀lọpọ̀ wọn máa ń lọ. So àwọn náà wọ́n á ní láti wọ cardigan fún wọn náà, àwọn ni wọ́n kàn wọ ṣòkòtò fún wọn. Àyípadà tó dé bá ojú ọjọ́ kò ṣàkóbá fáwọn èèyàn nìkan, bákan náà lọ́mọṣorí lẹ́ka ètò ọ̀gbìn. Onímọ̀ nípa ètò ọ̀gbìn dókítà David Ogunṣadé tó bóníròyìn iléeṣẹ́ OSBC sọ̀rọ̀ ṣàlàyé pé àwọn àgbẹ̀ ló ń kojú ìṣòro tó pọ̀ jùlọ pẹ̀lú àyípadà tó dé bá ojú ọjọ́, tó sì fi tọdún 2021 ṣàkàwé pé ojú ọjọ́ tí kò fanimọ́ra lọ́dún tó kọjá ló ṣe àkóbá tí èrè oko kò fi pọ̀ jàǹtìrẹrẹ. Dókítà Ogunṣadé wá fà ìdùnnú rẹ̀ hàn pé àìsí àwọn èlò ọ̀gbìn tí ó fáwọn àgbẹ̀ láǹfààní láti kojú àwọn ìṣòro tí wọ́n kojú lẹ́ka ètò ọ̀gbìn lákòókò yìí ló ń ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀. Ó rọ àwọn ìjọba nípele-ìpele láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́ pẹ̀lú àwọn ohun èlò ọ̀gbìn tí yóò ṣàǹfààní fún wọn, pàápàá jùlọ láti ṣe kóríyá fáwọn àgbẹ̀ tó wà lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí. December, October, December last year, àwọn ọyẹ́ kò ṣe dáadáa. Ẹni mọ̀ pé ọyẹ́ máa ń jẹ́ kí àwọn èso ṣó dáadáa. So this year, èso wa ò ṣó dáadáa. That's one aspect. Ó tẹ̀ jẹ́ kí a ní expect pé ìyípadà ní ojú ọjọ́ máa fẹ́ kí àwọn àkọ́tà ń gbé. Àwọn onímọ̀ wá rọ àwọn èèyàn àwùjọ láti fòpin sí ilẹ̀ dídà sójú àgbàrá, ilẹ̀ sísun àti àwọn ìwà míì tó lè ṣàkóbá fún àyíká wọn àtòjú ọjọ́. Khadijat Lukman fún iléeṣẹ́ OSBC. Ààbò ara ẹni làbò lórílẹ̀‐èdè yìí ti fún ẹbí ọ̀kan lára ọmọ àjọ náà Elias Ibrahim, ẹni tó dágbére fáyé lákòókò tí ikọ̀ ISWAP lọ́kọlù ọgbà ẹ̀wọ̀n tó wà ní Kùjì ní ẹ̀bùn owó mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí ọ̀nà àti ṣàtìlẹ́yìn fẹ́bí náà nígbà tó ń fún aya olóògbé arábìnrin Elizabeth Abraham àti ọmọbìnrin olóògbé ní ìwé sọ̀wédowó mílíọ̀nù 2.5 náírà àti ẹ̀bùn owó 300,000 náírà. Ọ̀gá àgbà àjọ NSCDC lórílẹ̀‐èdè yìí ọ̀mọ̀wé Ahmed Audu sọ pé ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́ náà jẹ́ àjọ òun lógún tí wọn ò sì ní gbàgbé Elias Abraham tó jáde láyé lásìkò tó wà lẹ́nu iṣẹ́ láti dáàbò bo orílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde tí alukoro àjọ ọ̀hún Olúṣọlá Odùmúsù fi síta, ó ṣàkóyè ní pé owó náà ló jẹ́ ara àdéhùn tí àjọ náà ṣe fẹ́ bí olóògbé pẹ̀lú ìlérí pé ìjọba yóò tún gba ọmọbìnrin olóògbé sẹ́nu iṣẹ́ ààbò ara ẹni làbòlú lọ́gán tí ìjọba àpapọ̀ láti buwọ́lu ìgbésẹ̀ náà. Bákan náà ni gómìnà Adégbóyèga Oyètọ́lá ti kẹ́dùn lórí ikú ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí Ọ̀gbẹ́ni Tàfà Balógun, ẹni tó jáde láyé lẹ́ni ọdún 96 nínú iṣẹ́ ìbánikẹ́dùn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rán sí Ọ̀ràngún Ìlá Ọba Wahab Oyèdọ̀tun. Gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ yìí Olóyè Adébísí Àkàndé àtẹ̀bí olóògbé pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí lápapọ̀ àtàwọn èèyàn ìlú Ìlá-Ọ̀ràngún níbi tí olóògbé ti wá òun lọ́rọ̀ yìí ti jẹyọ. Àtẹ̀jáde ọ̀hún tí akọ̀wé ìròyìn fún gómìnà Oyètọ́lá Ismail Omipidán fi síta ní gómìnà ti mú ẹnubà ipa mánigbàgbé tí ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí ọ̀hún ti kó fétò ààbò orílẹ̀‐èdè yìí nígbà tó jẹ́ ọ̀gá ọlọ́pàá láàrin ọdún 2002 sí 2005. Gómìnà Oyètọ́lá ṣàpèjúwe olóògbé Tàfà Balógun gẹ́gẹ́ bí aṣáájú tó nífẹ̀ẹ́ agbègbè rẹ̀ àti ọmọnìyàn lápapọ̀. Lórí ìròyìn eré ìdárayá, ìdùnnú ṣubú layọ̀ fáwọn tó ń ṣojú orílẹ̀-èdè yìí níbi ìdíje Commonwealth tó ń lọ lọ́wọ́ ní Birmingham pẹ̀lú bí Goodness Nwachukwu àti Alice Olúwafẹ́mi Ayọ̀ ṣe gbàmẹ̀yẹ góòlù níbi ìdíje discus tí táwọn obìnrin àti ìdíje àwọn àkàndá tó ń gbé wọn lóbìnrin. Nwachukwu ju discus ní mítà 24 ó lé díẹ̀ láti fi pa ìtàn discus tó jù ní orílẹ̀-èdè South Africa tí Olúwafẹ́mi Ayọ̀ sì gbé àpapọ̀ ìwọ̀n kìlógíráàmù 63 ó lé belenja. Bákan náà ni Bọ́sẹ̀ Ọmọláyọ̀ ṣe ipò kejì níbi ìdíje ọ̀hún tó sì gbàmẹ̀yẹ silver fórílẹ̀-èdè yìí. Tọ́jìmí Àkàndá àgbéwọ̀n fórílẹ̀-èdè yìí Nnamdi Innocent náà sì gbàmì ẹ̀yẹ bàbà lágbọ̀n ti àwọn ọkùnrin. Ikechukwu Obichukwu gbàmì silver míì lánàá níbi ìdíje àwọn àkàndá tó ń gbé wọn lọ́kùnrin. Àpapọ̀ àmì ẹ̀yẹ tí orílẹ̀-èdè yìí gbà ti jẹ́ 9
tàtìrí góòlù 5 sílvà 3 àti bàbà 5 pẹ̀lú 5. Ipò kẹjọ ní ilẹ̀ yìí wà lórí ìgbéléwọ̀n báwọn orílẹ̀-èdè ṣe gba àmì ẹ̀yẹ sí níbi ìdíje eré ìdárayá Commonwealth tó ń wáyé nílẹ̀ Gẹ̀ẹ́sì. Nílẹ̀ òkèèrè, ọwọ́ ti bá ọlọ́pàá 4 tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Amẹ́ríkà fẹ̀sùn gbígbẹ̀mí Breonna Taylor. Arábìnrin Taylor ni wọ́n gbẹ̀mí rẹ̀ nílégbèé rẹ̀ tó wà ní Louisville, Kentucky lọ́jọ́ 13 oṣù kẹta ọdún 2020 téyí ó sì ṣẹ̀yìn àwọn ọlọ́pàá tí wọ́n lọ yabo ilé rẹ̀ láì gbàṣẹ. Arábìnrin náà tó jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn ẹni ọdún 26 làwọn ọlọ́pàá náà gbébọn fún lásìkò tó wà pẹ̀lú ọ̀rẹ́kùnrin rẹ̀ Kenneth Walker. Bí wọ́n ṣe ṣàdédé já okùn ẹ̀mí rẹ̀ yìí ló ṣokùnfà ọ̀kan ìfẹ̀hónúhàn yíká orílẹ̀-èdè náà. Ìrírí ni pé ìgbìmọ̀ olùwádìí tí ìjọba gbé kalẹ̀ kéde pé 3 lára àwọn ọlọ́pàá 4 náà ló dí pàǹpá parọ́ láti lọ mú arábìnrin Taylor tó ṣokùnfà bí wọ́n ṣe gbẹ̀mí rẹ̀, pẹ̀lú àlàyé pé ọ̀kan lára àwọn ọlọ́pàá náà, Brett Axon, ni wọ́n kọ́kọ́ gbé lọ sí ilé ẹjọ́. Ọ̀gbẹ́ni Axon ló yan ọta ìbọn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ mọ́ arábìnrin Taylor lásìkò tí wọ́n lọ kà á mọ́lé. Kò jù báyìí lọ lórí ìròyìn ọjọ́ kan rí fún ti àkókò yìí. Ọláwùmí Ọláníyì lólóòtú. Ẹ darapọ̀ mọ́ wa láago 3 kọjá ìṣẹ́jú 15 lọ́sàn-án nígbà tá a máa mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun wá fún yín. Iṣẹ́ wa ò ní díṣẹ́. Ẹ̀yà ṣẹ́ o.